wish you ladies good luck on your first major assignment. Sherry, a minute ni mo ti gbagbe ife. Nkan bi 5 years ago, mo ni boyfriend kan ti won pe ni Wade. Tolu. Pelu Mr. Bami. Gbogbo Mr. Bami ti mo wo yen. Ko si nkankan to ba like lara okunrin to wa lara e. Mo ma mo pe o like en to wa lati Ekiti. Sese ni ti yan ba jo mo Ekiti ni. I love this guy. Why can't you just support me? Anyway, oko ti propose si ni o. Okay. Kini sele? Bo sere gogo ni. Igbeyawo le o le wo kile lai. Iyawo yin ma je ntulo. Kaye pe iru mi le ba dorun kan te donwo yen. Sherry briefing gogo ni ma gba. Ma pa yin danu ni. Tolu se ni se pe nkan mi wa lara e. Kilo kilo se? Kilo ron pelu e. I should be asking you what is wrong. Babdele, how dare you? Kipa yen mi o mo kini yen ko ye mi to okunrin ma nika o okunrin la ba pa ko fi ju sile ko ma lo tori tori o mo kini yen ko ye mi to ara e o repete it is a narrative of a story